Waiting be love if you know them. If you know them, it's really not the same. Niggasloaded.com. Oh, oh no, I never thought that I could love anybody the way that I love you so completely. Oh my baby. Niggasloaded.com. Waiting be love if you know sure. If you know sure. Like water when all day flow. Oh, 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 I never knew. Say one day now you will go be my forever. I want you so completely. Oh, my baby, oh, you all apart. Without the light, it's like the moon without the night. Cause I need you in my life. If I don't get you, it's like faith without belief. Like a heart without a beat. What's a heart without a beat? I'm a little.
to follow the new. What's the name of the daddy? Ah. Monito. Ah. Hey. I want your woman to change. You want that white woman? The woman want that girl as well. And I mean, you know, from this day, man. Aja, wa am so happy. Aja, that one. It's Young John, the wicked producer. Beauty mama, you know I like you so. صحابته أجمعين السلام عليكم ورحمة الله وبركاته أدوك فولو أبا ألقالبا أددا أبا أغوغو أبا توفو ألانفا نلاتوا نيدوكو تيا وإلوني نبي لسلي أقاتي بياهو أوما وا تيا أنشي نياي تيا وإلوني أدوك فولو دولون لوريه Olorun ti o da baba iyawo si to da won iyawo si ko da won oko si to da won iyawo si ko da won baba ta won iya tan bi awon oko ko da won si ko so awa na ta ti wa lafani lati ni wa ni joko ta wa loni yi adupe lodo Olorun oba na ade Olorun ni pe layin shakatula azida nako baba ti na ni ko Olorun si be fuku awa na ta wa ni kale ta baba yin yo loni Olorun se ru adun rere kare gbogbo wa gbogbo awon tawon ma ti wa na Olorun jo soju emi wa mo jo seyen wa leyin eleyin oro die ti alanfa lati so ni joko yi kin koko na wa ni ti pe gbogbo gba ti ma ti rawo eyan tan pe jo bi baba yi bi re to yawo ta nse lo loni teyan lo bi bayi ni ma na mi leti ijo ti a pade Olorun ne pipo ti oko ju ile ilo gathering to tobi julo lori ile aye ti lo laye loni o na ni gathering ti arafa ko si bi ka kan ta wi ati npade po lori ile aye ko to ipade po gbogbo muslim lagbaye ti o ni fi orire kan le laye ni simbe laye larafa lododun bi akojo yen se ma n to n teyan 5 million 6 million 7 million bo wa larafa mi kawa ko tu mu e ni ana wa lati dokolon ti daada ma ale salatu wassalam ti o fi di ola ta ti ma jo tola lu o de ka foju wo gugu e da tolon o gbe dide sori le yo ko so saye yo ko so ta pada lo jabo fo olohun ba se ni aye wa akujo la ojo na lo je ki jona aye wa mo roro ani mo suro wa ta wa ni kale mi pe oga ninu wa si mi láti inú ẹ̀mí mi wá ni pé olúkàkọ́ akámọ́gbàgbé ọlọ́run bọ́dá wa ká sì máa ń gbàgbé ìpàdé rẹ̀ níjọ́ kan tó dẹ́kun lọ́mọ ọjọ́ àwọ̀ ọ̀hún gbogbo anẹ́ká ni nínú ẹ̀mí pé a ṣèfẹ́ rẹ̀ lórí ilẹ̀ a máa ṣe tí ń fẹ́ lásìkò tí ń fẹ́ bó ṣe fẹ́ ká ṣe láì ní fi kankan jáfìranu tó ní ká ṣe torí pé ìjọ tí ó kà wá lójijì ìjọ èkì ìṣìjọ tí èèyàn mọ̀ lẹ́tẹ̀lẹ̀ wo èyí sì dágbére fún yàn tó gbowó òde láti wá mú yàn fún mi táwa ẹ̀ ọ̀gá nínú tí yorùbá gbọdọ̀ sá fún tọ́jẹ́ nǹkan tó gbajúmọ̀ láwùjọ wa ó ní ìmọ̀ àdúró púpọ̀ mọ́ ọlọ́run nínú gbogbo ẹ̀ṣẹ̀ tí sì ń bẹ lọ́dọ̀ ọlọ́run tó tóbi ju gbogbo ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ rẹ̀ ní asọ́tún lọ́lọ́run fi sọnu sọ́tún zumaru
Sura Kokan, the new Guji Puran, Ayakam, the new daughter, Sura Patin, verse 65. If he knew Tosoka and Wahi, Revelation Pamwa, the Pito Sajulo, Tosi to Sora, California, the Muhammad Sallallahu Alaihi Wasallam, the air structure, the Yahmakon Amalu. Tobe Dorubu, Mamma, to Moon, Camille, or lawyer to Sopatimo, the Miyanova to Mondai, to Mongoi. Papa war, minister send me in what you put in your war, Melowa. In my land, I can't your war, Melowa. Here in your war, long, Lowa. Carry your carry, Mukari, the carry, or war, Lowa. Tabe Moon, come in home, the Yahmakon Amaru. He said to Sitele, only a cavalo badge, you know, no, no, no. Olorun ise ni o baje to ba baje ta ko a pin sori e wala ta ko den bi na lo ko sori o to wa den ti o ko fo je one of the losers olorun je mi ateyin loser ya ta lo ke ama ka ka sora wa fun imam kamil olorun abi ma joseph fun kamil eyin olorun ko da wa tin da ro jo tin da ro ro tin da fe atebo to so wa di lato mo polu omo ijoba dai lojo to so ni beli kokan se dai lo ni ta ma ba se dagba a ma ba se to bi si a ma ba se ga si a ma ba se fe si a ba ra se nda si a ma bi ru didu se nti fofo a kan ni pe kan change lara wa lo na ni ta ni put ka kan lori e pe contribution to lori e re olorun ba yi ka bi yan ju ati boro si lenu elekeji ki se kan re fun yan kan so pe muslim ni lagbaja kan to je muslim o ma kirun e ti ki ba kirun ko da benje abdullah benje muhammad benje aisha benje latifa en to yo ma je te e ba kirun ko da ki baba re dala je ko je imam ki ya to bi o je eleha ko je ya sunna e ti ba kirun ke feri ni ki se muslim ọgá gbogbo ẹsẹ tọlọ ni ká ṣe lórí ilé ayé èrò kíkìlọ gáà ẹ gbogbo ohun tí ń jẹ ìbàdá ti tọlọ ni a ṣe lórí ilé ayé ààwẹ gbígbà ni o zaka yíyọ ni o hajj ṣiṣẹ ni o umra lílọ ni o tìláwà kùnà ni o afkari ni o wàá ni o gbogbo ohun tí ń jẹ ìjọsìn fọlọ tọlọ ni a ṣe láyé èrò lọ bá gbogbo rẹ torí òfin jẹ pé ọlọrun gbé lórí pé ẹni tí ọba kírun ò ní wà lùjánà ẹni tí ọba kírun kò ní wà lùjánà ọmọ náà lẹni tó ń bẹ láyé tó ní mùsùlùmí ló ti òkè nù kò ní rí ìyọnu ọlọrun nínú àwọn ayàtọ̀ pọ̀ ọ̀nà alukuran kẹrin lọ́nà ti sọ bẹ́ẹ̀ ìkánrẹ̀ dùsọ́tù mariam wa alukuran chapter 19 sọ́rọ̀ àkọkàndínlógún kurani aya 58 àti 59 verses 58 and 59 aya kejìdínlẹ́yìn ọgọ́ta àti kọkàndínlọ́gọ́ta iná làbọ́ lọ́nà sọ pé ó fi àwọn tí kéèké rún ún sí fọkọlá famimba di rukọlu fún agbó sọlá ọlọ́ọ̀lá àwọn ọmọ búrò lé àwọn ẹni tó ti rí kọjá lọ agbó sọlá wọn fìrún lẹwọn èkì wọn tọba ó ṣàkàwàt àjìgbà àdàwọ àjẹ àmọ àná àlọ àgbọ ọkọ àgbélé ńlá olólùkọ kò lé ká fàṣọfọ yàlọkọ náà bọ yá ọlọ́ọ̀lá àbọ àṣọṣin náà bọ yá. Ibi tá a wà yí mọ́ṣáláṣí mẹ́mẹ́ òní nísàlẹ̀ tó a ti di aago kan lọ́sàn-án yìí títí di aago méjì aago méjì àbọ̀ mẹ́ta òun lásìkò lórí lórí títọ́ nítò wá lásìkò tá a wà yìí gbogbo wo lè rí ààyè kírun nínú mọ́ṣáláṣí lẹ́ẹ̀kan náà mọ̀ ìpèjọ́ ní tiwa mùsùlùmí sí ni wá tá a ti di 1:10-1:15 káwọn èèyàn di ogún ọmọ lọ kírun lọ́kùnrin lóbìnrin 20 ọkùnrin 20 obìnrin wọ́n máa kírun tí akẹ́ni kan ṣáájú gbogbo ń bẹ kẹ́nìkan kan mọ́jọ́ kò máa ṣe méjì ń bẹ mùsọ̀rọ̀ pàdé ń bẹ tọ́lá yìí tó kéré ní kọ̀gbà yàtọ̀ pọ̀ táwọn ẹ̀bá ti kírun tí akẹ́ni láàrin 10-15 minutes wọ́n jáde káàmì ò tó lọ kí wọ́n lọ kírun nígbà tí wọ́n yìí 2:33 kò sẹ́ni kan lọ́wọ́ tí ó ti ní kírun èrò lọ́lọ́run torí ẹ̀ dá wa mo sì fi ẹgbẹ́ ẹran wa létí pé gbogbo iṣẹ́ tá à ń rí a ṣe à ń ṣiṣẹ́ lọ́fíìsì ni o à ń ṣòwò ni o à ń ṣiṣẹ́ ọwọ́ ni o a jẹ́ ṣúdẹ̀ǹsì ń kẹ́kọ̀ọ́ nítorí ẹ̀kọ́ tó rí ọ jẹ́ ni o tásìkò òrùn bá torúkàpọ̀ lọ kírun
MC watan dari program so pe ni jeta asent kan sele ari bada si ko ko pe le ko da no tawo ya jona repete awon to ku intention won le tin le ku fe de ko ku bu kata te tori e lo e to ko le ko mo ba da bi lo lori abi lo kana bi lo ka tun lo abuja oruka ko mo ko ju ona lo gba do do olorun ojiji o ni de bi to lo e je n pari ise tan ba de le lare lo kiru ko kisi da de islam ekire lasiko lọlọ ofikile le kuwa nka keji ni eleketa igbeyawo sise komo berin olori oko nigba ti o ba to loko just di eni to match won lati fe won ki okunrin o fe yawo nigba to ba de ni okunrin to si re ni to mu ilana lato do olorun ba wa ni ki se atowo do me de ni Olorun ba to de eniyan lo pase ki okunrin fe yawo to a di eni okunrin ko birin lo le oko to ti de ni okunrin ase lato do Olorun wa ni ase se ko no Quran ipile aye ipile ran me de eniyan lori ile aye Olorun ko da ne bi Adam to se ni baba wa ba ni sala te bi ni pase re lo me de ni lori ile aye You know, Satum Nessa, Sura Kerry, Quran, Ayakokore, Quran chapter 4, verse 1. Allah, yeah, and you are Nasu Taku Rok Pakum, Lady Holaka Kuminosua Ida. Moping your maid, Daniel, Taku Rok Pakum, Lady Holaka Kuminosua Ida. Every remember all about more than that, I read the Kosu. Good boy, Yatimelia, I read the Kosu, which will let me die. While Holaka Minia Zaujaha. Latara ni ko sta ko dati se adam e lati da iyawo re soju lo long be partner re aya re ni adala tarare wa batha minhum rijalan kathiran wa nisaa lara o le jeje adam ati hawa alayhi salatu wa salam ni bo gbo eyan ti me lori aye lana lo ni ata ti mo lola le igba ta ba lo pan lara o le jeje gbo no mi yan ti se ayẹyẹ ti já mọ yìí pé súnà ọlọrun láti kilẹ wá òun ni kí ọkùnrin fẹyàwó obìnrin lọkọ súnà rètè dá ànábì ádámù àti hàwá òun náà nìkan lè jẹ ọkọ láyà tí ọsẹ lọmọ ẹlẹyìn alẹ lórí ilẹ ayé ọlọrun pa àṣẹ tọkọ nínú alukurhanu kẹrin ìkánú àṣẹ rẹ ń bẹnu sọtù nìṣá àti mo dárúkọ yìí náà ẹrìkẹ vastiri rẹ sura ẹlẹẹkẹrin vastiri rẹ aya kẹta yìí náà nípari aya ọlọ́run fáńkì ọmọ tọba lákùnrin nínà nìṣá ẹ máa fẹ ọyẹ ìwúbà mọ tọba lákùnrin ọlọ́run lò ìyìn tó bá wù yìí tó tẹ ń lọ́rùn lóbìnrin ẹ lọ fẹ. Afẹ́ ọmọ àtàfà Abdulrahim àwọn ọkọ ìyàwó tó ní sista Hafsa àti Tabakatu ń wà òun ni wọn fi di ẹni tá a dókòló ju agbọn tó lọ lónìí. Fàyìbú bà ní wọn ni tóun ni ọ wá ntọ́ dábí ebi tí òun ni ọ máa bá tiẹ̀ lọ látòdì ọ̀run ọlọ́run ti kọ́ ní tọpa mọ́fà tí ọ hàn sí wa wípé lágbájá àti lágbájá ọ̀dọ̀ kọ́ àtayá ìjọ ń bá ríra wọn ní fẹ́yìn ó gùn mọ́ ẹrù orí ọkùnrin kánòkùn yóò máa fà sí sísà tí ń fẹ̀rí brọ́dà ìmọ̀ àfẹ́ ọlọ́mọ yẹ brọ́dà sọ àpòjì sísà sọ. Ọlọ́wọ̀nyí brọ́dà sọ àpòjì sísà tàbákàtù kò gbà ni àìmọye sísà tí ọ sẹ́ni mẹ́sẹ́gì sí lọ fún brọ́dà ọgbà lórí brọ́dà Abdulrahim tí wọ́n ní respond his message torí pé kìí ṣe ń tọ́tẹ́ wọn lọ́rùn kò sì sínú kádà ọlọ́ọ̀pẹ tí wọ́n fẹ́ náà nígbà kádà ara yẹn dé wọ́n pàdé tó múra wọn láfi jókòó lónìí súnà ọlọ́run ni kọkùnrin ọ̀fẹ́yàwó obìnrin lọ́lé ọkọ kìí wá síkọ̀ dé wọ̀ tọpọlọpọ náà yóò bá ń lò lónìí tíran mi ìyá ọba máa bẹ lórí ilẹ̀ ayé nìran bíbẹ dáadáa tí ẹsẹ̀ tí ìyá tí ẹnu ò ní í dàpọ̀ tá à ní gbé ọmọ ọba fọ́sùn tá à sì gbọmọ ọ̀sùn fọ́ba bàbá àyàwó fi ọmọ rẹ̀ lọ́kọ̀ ni fún ẹni tó mú ọmọ yẹn tó sì já wòbí náà lọ́rùn kìí ṣe pé ẹnìkan ọlọmọ gbọmọ ọlọmọ lòpọ̀ lẹ́yìn ikú àtàsọjáde wọn àláwọn rí sáǹsá àwọn wá bá wọn ṣe ń ṣe látijọ́ tó sì kọ́ntínú títí gbàtà wà nínú rẹ̀ lò eléyìí ẹ̀ ṣe ìlànà tọ́lọ́ ìlànà ọlọ́run kọ́ ni pé kò bí ẹni ọmọ fìní fọkọ
kama ajini la soki kama dolie ni kama loyu la na te sunu ke se tolo ila na tolo ni pe okunrin ehun mi eje obi me ba nwa jire wa ti family re so da ke fe tolo ni e tolo ni ka so pe te alonu a ko wa fun ka mu eyan o tele okun na le lo so do awon family iyawo afefe omo yin iyawo ki ti mo ni obi omo hala ni sori re aye ni o si bi awon tola gbarika ti o papa n dori le aye lo ni ewo lori ba pade loju ago abare ni lo odoyun wa bi ma nbe a pade leyin ogiri odoyun aba bi ma nbe awon ma di ti o da du ti o da aye ru ti o ba aye je ni yo mo jade ko ni to mo re eyin o ba so pe ilu ti ba n toro ma le be ni o ti daga nigba omo le alebe ba dagba ta inu o ma daru ni o ni n sele lo ni bada ta won nime yi àwọn máa lé ti dàgbà pọ̀ yàrá àgbò ní ìsinmi mọ́ lónìí. Ẹlẹ́ẹ̀kejì lórí ọ̀rọ̀ ìyàwó níní òun ni pé ọlọ́run tọ́lá rẹ̀ ga ó de lílọ lé ọkọ obìnrin sọ́dọ̀ ọkùnrin ó dè má wọn kankan lọ́rùn lára tó dè má lọ́rùn ni pé kí wọ́n pé ọkùnrin yẹn ń wo obìnrin tó fẹ́ẹ́fẹ́ kí obìnrin yẹn sì wọ ọkùnrin yẹn náà kọ́ mọ́ sí pé tẹ̀lé kankan pàfẹ́ ra wọn a fi ọmọ wa sọ̀rẹ́ láàrin ara wa rárá ẹ gbọ́dọ̀ wà bẹ́ àti ìyọnu sí kí n dáyà rẹ̀ kí n dọ́kọ̀ rẹ̀ ẹlẹ́ẹ̀kejì orí káwọn tó ní obìnrin tó láṣẹ lórí ẹ̀ bàbá tó bí inú abẹ́ tó yẹ kó ṣàṣojú òun kí wọ́n yọ̀ǹda ọmọ yẹn fún ẹni tó lóhùn òun láti fẹ́ ẹlẹ́ẹ̀kẹta òun ni kásán máàrún kásánwó orí owó ìfẹ́ tá a fi ṣe tàbá dúdú a fẹ́ mú ẹnìkan kúrò lọ́dọ̀ bàbá rẹ̀ àti ìyá rẹ̀ kó nú lé wọn lọ sọ́dọ̀ tiwa ní tá a fi ṣokùnfà àtẹ̀kùn rẹ̀ òun ni ká sanwó orí mo pè lówó tí kì í sanwó nìkan kọ́nà kọ́rọ̀ àlọ́rọ̀ àríṣìkì kọ́nà bá fún ìyàgbá yẹn lè kọ́ ní four flats tí ó fún obìnrin pé lówó orí ẹ̀ èyàn lè rajì pàtàkìdá fóbìnrin pé lówó orí ẹ̀ alẹ́ ra ilẹ̀ bí 30 talẹ̀ 5 million 6 million owó orí rẹ̀ nù olówó orí rẹ̀ ó sì lè jẹ́ cash ó lè jẹ́ kind nítorí ọjọ́ bẹ́ẹ̀ kò sí tí ọlọ́nu sẹ̀ríà ṣùgbọ́n àkọlù rẹ̀ rúgbòdè iná rì ni ọkẹrẹ tán wọn kọta dínàrù ni wọn kọta dínàrù kan lónìí tí a bá gbé lórí òṣùwọ̀n ní gold thousands of naira ni yóò 200,000 naira lásìkò tá a wà yìí torí 20 dínàrù ní zakawa ọ̀tá ẹgbẹ́ gòdì bá ní 1.something million nínú ramadan àtàṣọ̀kọjá yìí tàbá a pé 1.something million tàbá divide into 4 one out of 4 yára divide by 4 orí jẹ́ 1.5 dínà olówó orí lásìkò tí mo ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí ní ìwà precise lórí ẹ̀ owó orí obìnrin kéré táwọn ẹ̀kọ́ tó 20,000 naira ká àwọn oníkàkulétọ̀ kàlùmí kàkulétọ̀ divide 1.1 million divided by 4 4 yẹn wá divide una by another 4 nítorí wọn jáde olókèrè jùlọ owó orí obìnrin àǹfóyàn ní 5,000 naira ná àǹfóyàn ní 5,000 naira owó orí obìnrin ní envelope kì í sásìkò tá a wà yìí 10,000 naira kò wọ́n lásìkò yìí kì í sanwó orí ẹ̀bùn lélẹ́yìn ni sọ́dákọ̀ ni ẹ̀ ti sanwó orí ẹ̀ sanwó orí mi obìnrin sọ fún apẹ quran kan lòun fẹ gba translated quran english arabic àti riadu sọ ní arabic english lòun fẹ gba owó tá a fi ra méjèèjì ò tó wó orí orí obìnrin tó kéré jùlọ sẹríà á fowó mi kàn nítòhùn jùlọ sọ okòwò mi tí ó kàn ní sókí ìṣèhádùn ló kù lẹyìn ìgbà náà táwọn nǹkan mẹrin bá pé káwọn èèyàn ṣẹlẹrìí tí ìṣe yẹn kọkọ rẹ pẹtẹ bá ṣe tóko tó yẹ èyàn méjì ti tó kanjẹ ẹlẹrìí lágbájà tí agbáyé lọkọ àtàyà téèyàn bá fẹ́ra wọn ìgbéyàwó ìlọ ní ọkọ àwọn àbá ní oní òpó kọ oní mọ̀síkò ní ìyá àtúnṣe níwọ̀ àjẹbà ìfẹ́yàwó sọ ọkùnrin dẹni tó tẹ́lí sí bùkátà obìnrin tó lọ fẹ́ ọtẹ ní ara ẹ sí bùkátà ẹni tó lọ fẹ́ bùkátà tí bàbá àtìyà ń gbọ́ ọ̀pọ̀ látẹ̀yìnwá
yawo le gaju oko e lo yawo le luwo joko e lo yawo le nemu joko e lo le leko joko e lo abo wo oko lorun bi ase si oni baba so nkan na ofe la ni tela bi ba bi lere ni pe owo ni maria to so ni ha o ni aleti da ko ta for africa aye ko da ko dun ni ama ko da tu ni aye ori ke lo bi re olorun se mi jeji lo bi ni lodo won ko yin bi ba bi lere ni ko bi wo lo bi re o ni obi se ko ko ba pa lase yo te lase oko yin obi to to ko re pa se to ni o ma kare youth commandant en to wi o wi sa ko are eleyi so bi re e ma te lase oko yin to ko fo sa yin lati se se bi kankan elekeji bawo lesi ma satisfy oko yin ti o ma ri tinu yo ma do anabi sallallahu alaihi wasallam so lori e we dan na to ta le has a rotika to ko ba wuju e ko ma ri dun lare ko ma tun ko no idunu bi wa idunu bi ese idunu bi se si idunu bi ka moju to le ati toko ninu ile ta si wuju to re ni ka ma ma re bi bi en tin kan se pawo be ba na ba wa ninu ile o da bi da wejura ta ba lu le wa gogogo e to e wo da lo lu lu ile ko ma le wo ta o da lo lu ba ti de pada yo wa ki sa so adewo buruku ga ni gbogbo te ti le satisfy oko yin to ko mo ninu lara yin e moju to kan la ya ya kan la jo o si se ju ogun lo ogunlokoloko bi ma se ki se kankada lodo oko bi si si into si the last long ni kenyan lo ya ya ko ni wa ko ma tun le so mo moju to koko ko ma bi olo koko ki to ko da ka o mo la barika ni o jo da le me olohun se ronu fun yin ẹyin méjèèjì ọkọ àtayà méjèèjì tàìtà ń bá sọ̀rọ̀ lónìí tí ìkẹ́bá ṣe láàrin yín ẹ máa fi sùúrù yanjú ẹ ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ yanjú rẹ̀ torí ẹ ló fi jẹ́ pé pásítà ti fọ́ ọ̀ṣọ́ àtọ̀ mẹ́sà gbogbo yín ẹ máa lọ tó ga lọ́pọ̀lọpọ̀ ìgbà nígbà ọlọ́run sọ̀rọ̀ nípa obìnrin tí sóbìnrin ó ní fasọ̀ ní hàt ó ní kọ̀ ní táàt obìnrin tí sóbìnrin lómi ti ń tẹ́rí bá fàṣẹ mo te ato de connectat olu te lase yo te lase olorun yo te lase ojise re yo te lase oko re a fi gbọ́kọ̀ ni le dre mi ma ha fi gbọ́kọ̀ yo si jẹ ni te pe tọ́lọ̀ fi pamọ́ òun náà ń sọ kì í sóbi ti tájá tẹ náà máa káwọ́ ní lẹ́yìn ká àbíjọ́ máa dára rẹ̀ yóò di sáfẹ́rẹ́ súnṣe fọ́kọ́ rẹ̀ ọkọ̀ ló ní láti látòyí dẹ́sẹ̀ ọkọ̀ ló ń lò ní sí ìyàwó ìpàdé àbẹ̀rẹ̀ ìyàwó ìpè tobi ba fe mo wo e ge ra ga e ni se si ti pa oko pe ne ka eno ko pe ne ka olo tun soro ni pari aya o na ni ba se ka na lo pada pelu aya kurade so abi sa ti o so la fun ti o de wuli o wa ni ti o fi yi pada en to lo pa ro en ito o se lo se to wa to ro hun na fe ma ba o ti se wa tele ti ti no ba de aya o je pari to ro ko sa se ko awo obi ta fo ma fo ko lo ni atawa ta ti ma wo fo ko atawa ta fo ko lo la verse 35 grant of 4 lo lo yin so ro ro lu ti wa oju se wa lori awon wa to lo ni oko ojúṣe wa lórí ọmọ wa lọ́pọ̀ ìtọ́ fẹ́yàwó wálé tá à ń kúrò pé inú ilé ń lé díẹ̀díẹ̀ láàrin wọn ìdéwò yìí la wọn ibi táyà ti kẹ́ni náà balamọ́ sọ̀tà inú oyún kan ni wọ́n sì ti jáde ká tó sọ ọmọ tí wọ́n fi inú ilé nìkan tí wọ́n fi ọ̀pọ̀ ilé ìjọba yìí tọ́lọ́ ni wọ́n pàdé pọ̀ kí wọ́n tó mọ́ wàrà wọn yóò ṣe ọjọ́ díẹ̀ bẹ́ẹ̀ ń tuká láàrin ọkọ̀ àtayá wọ́n bá fọ́ hákàmú bí